Òkè Ìdànrè leléyìí. Ẹ káàbọ̀ sórí òkè Ìdànrè. Lára àwọn òkè tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀kan nínú wọn ni òkè Ìdànrè jẹ́. Ìlú Ìdànrè ní ìpínlẹ̀ Oǹdó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tó ní òkè gíga jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Onírúurú ọ̀nà ni ẹ lè bá gun òkè Ìdànrè. Àwọn èèyàn wípé àtẹ̀gùn wà bí ẹ bá fẹ́ gun òkè Ìdànrè yìí tí ẹ lè bá dé orí òkè pátápátá. Bí ẹ bá wà lórí òkè Ìdànrè, ó rọrùn fún yín láti máa wo gbogbo ìlú Ìdànrè àti àwọn agbègbè rẹ̀. Àbájọ tí àwọn Yorùbá sọ pé kò sọ́bọ mọ́ ń Ìdànrè. Àwọn tó wà níbẹ̀ gan-an wọ́n ti ń jẹ ọ̀gẹ̀dẹ̀. Ẹ ṣeun, ẹ máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì wa.